Olóyè Waheed Maina tí mo jẹ́ àgbà Akínbáṣọ̀run ilẹ̀ Yorùbá lábẹ́ bàbá wa Ọ̀jájá kejì ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn Ọọ̀ni Ilé Ifẹ̀ aṣíwájú gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá lápapọ̀. Mo ṣe kábíyèsí o. Mo fi àkókò yìí rọ ẹ̀yin lọ́balọ́ba, lóyèlóyè, níjòyè, lọ́mọdé, lágbà, lóbìnrin, lọ́kùnrin wípé ó ń bọ̀ àwọn là ń dẹ̀dẹ̀. Ohun tó mú ọ̀rọ̀ tèmi wáyé kò ju wípé ẹ má jẹ́ ká da iṣẹ́ tí àwọn bàbá wa akọni nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká da iṣẹ́ tán ti ṣe, ẹ má jẹ́ ká dànù. Ẹ má jẹ́ ká fi orí iṣẹ́ tí àwọn akọni wa nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká forí iṣẹ́ tán ti ṣe, ẹ má jẹ́ ká forí ẹ̀ sọ gbàgede. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ má jẹ́ ká gba ẹ̀sìn ṣàríà lọ láàyè nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire. Ọ̀wọ́n àríjẹ nídìí màdàrú, gbogbo wa la mọ̀ wọ́n. Bínibíní náà máa bí wọ́n, bèrèbèrè máa bèrè o, torí àtúbọ̀tán òun ni ká máa wò. Tí wọ́n torí ìjẹkújẹ tó ń gbà àti owó àti ọlá ilé tó jẹ́ pé wọ́n máa filẹ̀ lọ́jọ́kanjọ́kan tán ò ronú wípé ìgbẹ̀yìn òun ni ká rò. Tí wọ́n ní kán mú ṣàríà lọ wọlé Yorùbá, ọ̀wọ́n Ọ̀yọ́ wọ́n ti kọ̀, Èkìtì ti kọ̀. Ibikíbi tí wọ́n bá fẹ́ lọ nílẹ̀ Yorùbá, gbogbo ọba aládé, baálẹ̀,